رسول الله الصلاة والسلام على خير خلق الله أستغفر الله لا إله إلا الله محمد رسول الله الصلاة والسلام على خير خلق الله. àdúà Jábírù tá ń bá bọ̀ wá. àdúà Jábírù tá ń bá bọ̀. ẹ dákun ẹgbẹ́ gbogbo ẹ̀yin tí wọ́n bá dúkìá ẹ̀jẹ̀ ẹgbẹ́ mi kó ń bẹ̀. ọba mi ọba bíbí ṣoore ńláńlá fún yín ni. ọlọ́wọ́ fi ṣoore ńláńlá fún yín. bí àdánwò bá bẹ́ nìkan. bádẹ́wò bá dé bẹ́ẹ̀ nìkan. kó máa retí pé oore ńláńlá ń bọ̀ wá. kó máa retí àjálù oore ńláńlá. oore ńláńlá lọ́wọ́ fi ṣe fẹ́ nìkan. oore ńláńlá lọ́wọ́ fi ṣe fẹ́ nìkan kan. ẹ wá jẹ́ apá ọkàn yẹn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. ẹ jẹ́ apá ọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. ó yá tẹ́wọ́ rẹ méjèèjì. Astaghfirullah. La ilaha illallah Muhammadu Rasulullah as-salatu was-salamu ala khayri khalqillah. As-salatu was-salam. As-salatu was-salam. As-salatu was-salamu ala Muhammadin. Gẹ́gẹ́ bí ìrẹ́ ọlọ́dọ́ náà. As-salatu was-salamu ala al-Mustafa. As-salatu was-salam. As-salatu was-salam. As-salatu was-salamu ala Muhammadin. As-salatu was-salamu ala al-Mustafa. As-salatu was-salam. As-salatu was-salam. As-salatu was-salamu ala Muhammadin. As-salatu was-salamu ala al-Mustafa. As-salatu was-salam. As-salatu was-salam. As-salatu was-salamu ala Muhammadin. As-salatu was-salamu ala al-Mustafa. àti gbogbo àwọn tá a ti ń bá Jábírù bọ̀ wá látijọ́ tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀. èyí tó kù tá a fẹ́ wí lénìí. èyí tó kù tá a fẹ́ wí lónìí. kóníkálukú ó dàníyàn sí dáadáa. kóníkálukú kó dàníyàn sí dáadáa. gbogbo ẹ̀yin tẹ́ wá bí ilé ni. gbogbo ẹ̀yin tẹ́ wá sáàyè yín lónìí. àti Jábírù tá a fẹ́ ṣe. àti Jábírù tá a fẹ́ ṣe. àti Dàlẹ́ìlù. àti Dàlẹ́ìlù. àti Suratul Mulk. àti Suratul Mulk. tá a fẹ́ ṣe yìí. tá a fẹ́ ṣe láàyè yìí. ọlọ́mọṣà wọlé adédé àsìkò yìí. ọlọ́wọ́lá dédé àsìkò yìí. má jẹ́ ọṣẹ́kù ẹnìkan nù wa tọ́lọ́hún ní sọdọ́ lórí rẹ̀. àti bọ́ síbi ká ṣe àdúrà Laylatul Qadri. àti bọ́ síbi tá a ṣe àdúrà Laylatul Qadri. a máa ṣe méjèèjì papọ̀ ni. a ṣe méjèèjì papọ̀ ni. gbogbo àwọn àlùfáà wa tó kù tí wọn ráyè bá wa sọ̀rọ̀. gbogbo àlùfáà tó kù tí wọn ráyè bá wa sọ̀rọ̀. wọ́n má bínú torí tọ́lọ́hún. wọ́n má bínú torí tọ́lọ́hún. àdúrà làwọn èèyàn bùkátà wá bí. àdúrà làwọn èèyàn bùkátà wá sáàyè yìí. wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́. kí wọ́n sì kẹ́kọ̀ọ́. gbogbo wa pátápátá. gbogbo apáta yányá. ní gbogbo ẹ̀yin àlùfáà. gbogbo ẹ̀yin àlùfáà. ọlọ́wọ́n bá a dúró tì í. ọlọ́wọ́n bá a dúró tì í nìkan. táyà bá ti ń ṣe Jábírù wa lọ. ṣe Jábírù wa lọ. wọ́n máa bá wa ké Dàlẹ́ìlù lọ. wọ́n bá a ké Dàlẹ́ìlù lọ. gbogbo ẹni ó bá ní Suratul Mulk. gbogbo ẹni tó bá ní Suratul Mulk. lórí fóònù ẹ̀. lórí fóònù ẹ̀. kóhun náà ṣí. kóhun náà ṣí. òun láàjọ fi de Jábírù. òun lájọ fi de Jábírù. tá a fi dá ọkọ Ọlọ́run. tá a fi dá ọkọ Ọlọ́run. Ya Jábírù ya Allahu ya Jábírù ya Allah. láti ìlú Bàndírì. Ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. tọ́ ọba ti wá rí yókù sọ́wọ́ rẹ̀ o. ọba ti wá rí yókù sọ́wọ́ rẹ̀. Ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. Ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. ẹni bá ń fẹ́rẹ̀ oore lọ́dọ̀ Ọlọ́run kó wí dáadáa. Ya Jábírù Ya Allah ya Jábírù ya Allah. Ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. Allah ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. Ya Jábírù ya Allah ya Jábírù ya Allah. Bismillahir Rahmanir Rahim. Tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن يا جابر يا الله يا جابر يا الله أسرع يا جابر يا الله يا جابر يا الله الله يا جابر الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله الرحمن من تفاوت فرج البصر هل ترى من فتور ثم ارجع بصرك كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيها وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم عذاب السيء وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا أولقوا فيها سمعوا لها شهيقا وهي تفور كادوا تميزوا من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أمنتم ما في السماء أن يعزف بكم الأرض فإذا هي تمور وأمنتم ما في السماء أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أولم يروا إلى طير فوقهم صافات ويقبلنا ما يمسكون إلا الرحمن يا جابر يا الله يا جابر يا الله يا مدادا يا جابر يا الله يا جابر يا الله الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله من إنه بكل شيء بصير آمن هذا الذي هو جند لكم ينصركم من دون يا الرحمن جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله Olúwa يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله الكافرون إلا في غرور من هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدى أما يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوا
وسيئات وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن هلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله يا جابر يا الله آمن آمنا به وعليه توكلنا وستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصابكم غورا فما يأتيكم بماء معين يا جابر يا الله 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 يا جابر
Jábìrù ya Allah. Allah sọ pé la ilaha illallah. La ilaha illallah. má jẹ́ kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kóhùn rẹ̀ ga ju tiẹ̀ lọ jẹ́ kí tiẹ̀ ga ju tiẹ̀ lọ ni. ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. ọmọ yẹn kọ́ lọ sókè díẹ̀ sí la ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya Allah. La ilaha illallah. La ilaha illallah. Ya Jábìrù ya Allah. Ya Jábìrù ya
المبارك اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت تولنا فيمن توليت بارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك وإنه لا يذل ما واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت اللهم إنا نسألك من الخير كله آجله وآجله ما علمت منه وما لم أعلم وأعوذ بك من الشر كله آجله وآجله ما علمت منه وما لم أعلم اللهم في هذه الليلة المباركة أسألك الجنة وما قرب إليها من قول وعمل وأسألك أن تجعل كل قضاء قضيته لي خيرا اللهم لا تجعل فينا ولا منا ولا معنا شقيا ولا محروما ربنا اكشف عنا العذاب إنا مؤمنون يا الله يا حي يا قيوم يا مالك يا قدوس يا جابر يا جابر يا جابر يا لطيف يا قاهر يا عليم يا محيط يا واسع يا حفيظ يا علي يا عظيم أسألك يا الله صيب يا الله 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 يا ربي أن تهينا قلوبنا وأرواحنا بنور معرفتك ومحبتك وتهيا جزامنا وجوارئنا بنور عبادتك ولزوم طاعتك ودوام خدمتك وأن ترزقنا حسن القيام بحقك يا الله بحقك يا الله بحقك يا الله وتملأ أيدينا من طيب رزقك وتشملنا بكفي لطفك ورأفتك وتملكنا زمام أنفسنا حتى نقود إلى ما في رضاك ونيل القرب منك وطهرنا من دنس المكالفات والكفالات والشهوات وآتنا رحمة من عندك علمنا من لدنك علما أبلنا حكمة وحكما وعافنا من سكتك وغضبك وجميع أنواع بلائك وجميع أنواع بلائك وأبصنا من شرار خلقك وشرورهم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد gbogbo ẹni tó lómi tá a gbé kaná òní hó tiẹ̀ náà ní lọ́wọ́rọ́ ومن شر كلها ومن جميع البليات والمهان وإذنا من مدلات الفتن ما ظهر منها وما بطن واجعلنا من الذين لا يريدون علوا في الأرض ولا فسادا وهب لنا فضلا عظيما oore tó tóbi Ọlọ́run kó pín kárí ẹnì kọ̀ọ̀kan wa ìta béèrè lọ́dún yìí má jà rìpíìtì ẹ̀ lọ́dún tí ń bọ̀ mọ́. وكفر عنا سيئاتنا وادخلنا مدخلا كريما يا أرحم الراحمين بابا سيفك أدعى ريوغبا سيسي آمين لميجي كوكوكي آمين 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 يا الله. má jẹ́ kí ìdúró yẹn má jẹ́ kó sú ẹ a fẹ́ ṣe àdúrà lílá tẹ̀lé kádìrì nísìnyí lórí ìdúrà yẹn bá kan náà ntọ́ fẹ́ fi ṣe sàárà àdúrà yìí má mú wá ibi tí mo fẹ́ kó ṣe sàárà rẹ̀ sí ni késàtì tí mo mú dání yìí òun ni wákàtẹ́ ń dá látẹ̀ kan yìí pé ọlọ́mọ sáré wá àdúrà ní bẹ́ńbẹ́ látòkèdélẹ̀ èmi ni mo wá fi ẹni tí mo ní kọ́ lọ tẹ́ èmi ni mo fi lọ́kàn balẹ̀ pé kó wá tọ́ bá kó wá síbi ilé láti lè kádìrì ó rí àwọn èèyàn tí wọ́n rà gbogbo tí ń bẹ́ bí mélòó lọ tẹ̀ síbẹ̀ Usman
200 ọba ọmọdà ọ̀yà gbé kan kẹ́ àwọn obìnrin kó gbé kan ẹ bá ń rà á lọ́wọ́ ẹ̀ ní 500 naira kó fi sàrà àdúrà tó ṣe yẹn ọ̀yà gbé fún wọn. Allahumma innaka àfọ bó o ti ń ṣàdúrà Lailatul Qadr yẹn lọ wọ́n máa gbé kẹ́sẹ̀tì yẹn wá sọ́dọ̀ ẹ kó o sì máa rà innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Má jẹ́ kó dariwo lẹ̀ wọ́n máa gbé déwájú ẹ má jẹ́ kí gbólóhùn yọ bọ́lẹ̀ o jẹ́ kí ọwọ́ rẹ̀ kó ga jórí rẹ̀ lọ. Jẹ́ kí ọwọ́ rẹ̀ kó ga jórí rẹ̀ lọ. Innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma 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 innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. mo ṣe bá wí dáadáa Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. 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 fa'fu anna waghfir lana. Ó ṣeré nìyẹn o kí ni túmọ̀ yìí. fa'fu anna waghfir lana warhamna. Allah fa'fu anna waghfir lana ní dáadáa. warhamna. bọ́ọ̀ bá lè sunkún máa ṣe bẹ́ẹ̀ ní oṣù sunkún sí náà. waghfir lana àsìkò tí a bá lè. warhamna. Allah fa'fu anna. waghfir lana warhamna. ìwọ ni fa'fu anna waghfir lana warhamna. fa'fu anna. waghfir lana warhamna. fa'fu anna waghfir lana warhamna. fa'fu anna. waghfir lana warhamna. fa'fu anna waghfir lana warhamna. fa'fu anna. waghfir lana warhamna.
عنا واغفر لنا وارحمنا فاعف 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 عنا واغفر لنا وارحمنا لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله محمد رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ẹnu abẹ́ ìta ṣe yìí ní àdúrà Laylatul Qadr ṣéwù Yakuba Allahu Akbar ṣẹ́rípàdùn àwa ti gbà. alhamdulillah ṣéwù Yakuba ọlọ́mọṣà wọlé àwọn tí wọ́n wọlé yìí wọlé ẹ̀jẹ̀ àwọn ẹni ọlọ́run tí wọ́n jẹ́ à ń ṣe àdúrà Laylatul Qadr lọ́wọ́ tá a sọ kalẹ̀ òun ni bàbá Yakuba wọlé ọlọ́mọṣà wọlé àwọn níwájú ọlọ́run ọlọ́mọ jẹ́ nìkọ̀ọ̀kan wọ́n sunkún má láyé. àmín. òru ẹni yìí wọ́n máa fi yí kádàrá ẹni padà sí dáadáa ni kádàrá abú tí ń bẹ lérí ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run yí padà sí dáadáa. àmín. gbogbo wa làdúrà wọ́n gbà àfi ẹni tí àmì rẹ̀ ọba lòkè dáadáa. àmín. gbogbo ẹni sunkún tí ò lè sun ẹkún yẹn síta a sọ fún ọlọ́run báyìí wọ́n lóru lé láti ẹni yìí làwọn màláíkà Jìbìrì lọ sọ̀kalẹ̀ látòru ẹni yìí lọ 21, 22, 23, 24 gbogbo ìbànújẹ́ tí ń bẹ nínú ayé wa kó tó di pé Ramadan lọ parí ọlọ́mọ sábà kú dànù. àmín. kò sí ẹni tọ́lọ́run ò ṣoore fún níwọ̀nba gbogbo òdùnnú tí wàá ń bẹ nínú ayé wa ọlọ́run jẹ́ ó jókòó tiwa. àmín. kó pẹ́ lára wa. àmín. wala la ilaha illallah. àmín. wala agbára rí ọlọ́run. àmín. wala ògo tí ń bẹ nínú Jábìrù. àmín. wala táwọn àgbàlagbà máa fi ṣe. wala ayé tẹ́nì kọ̀ọ̀kan wa ti ṣe látijọ́ táwẹ̀ ti bẹ̀rẹ̀ wala ayé tá a ṣe lénìí wala ayé àwọn màláíkà tí wọ́n ní. àmín. ọlọ́run o gbogbo tó ti fọ́nká nínú ayé wa ọlọ́run sábà wa kó jọ. àmín. la ilaha illallah ẹlẹ́kẹ̀jì sọ pé la ilaha illallah. la ilaha illallah. ẹlẹ́kẹ̀ta sọ pé la ilaha illallah. la ilaha illallah. ọ̀yà kọjú sọ́nà àbí tí mo náwó sí i. Allahu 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 Allah. La ilaha illallah. Allahu Allah. Allahu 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 Allah. La ilaha illallah. Allahu Allah. Allahu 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 Allah. La ilaha illallah. Allahu Allah. Allahu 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 Allah. La ilaha illallah.
الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله إله إلا الله استغفر كل شر بلا إله إلا الله آمين واستجلب لنا كل خير بلا إله إلا الله آمين متى مكا توكو كدادا آمين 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 يا الله آيات يسقط الله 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 لا إله إلا الله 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 sabori are wi dada إلا الله الله Allah Allah la ilaha illallah Allah Allah الله الله Badiri yẹn ti mú oyè wálẹ̀ jẹ́ kí òun yẹn kó ju Badiri lọ. إلا الله الله Allah Allah la ilaha illallah Allah Allah الله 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 لا إله إلا الله الله la ilaha illallah لا إله إلا الله استغفر كل شر بلا إله إلا الله آمين. واستجب لنا كل خير بلا إله إلا الله آمين متى آمين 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 ويا توي سبت الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله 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 لا إله إلا الله لا إله إلا الله استغفر كل شر بلا إله إلا الله آمين. واستجل لنا كل خير بلا إله إلا الله آمين. آمين متى آمين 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 يا الله أيا قرية سكبلا الله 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 لا إله إلا الله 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 Ìfọ́tò kẹ̀dáná. الله Dẹ́kun rẹ̀ لا lọ́dọ̀ lọ. إله إلا الله الله Allah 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 la ilaha illallah Allah Allah الله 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 لا إله إلا الله الله Allah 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 la ilaha illallah Allah Allah الله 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 الله
ọlọ́run kò sì máa ṣe amina bí anaka maliki wa sayyidi wa maulaya wa thiqati wa rajai as'aluka bi hurmati shahri al-haram wal baladi al-haram wal mashari al-haram wa qabri nabiyyika alayhi salam anta bali min al-khair ma la ya'lamu ilmahu illa anta wa tasrifa anni min as-su'i ma la ya'lamu ilmahu illa anta Allahumma ya man wahaba li Adama shidha wa li Ibrahima Ismaila wa Ishaqa wa radda Yusufa ala Yaquba ya man kasaba al-balana Ayyuba ya man radda Musa ila ummihi ya zaid al-adru fi ilmihi ya man wahaba li Dauda Sulaymana wa li Zakariya Yahya wa li Maryama Isa wa ya hafiz ibnati Shu'aib أسألك أن تصلي على محمد وعلى جميع النبيين والمرسلين ويا من وهب لمحمد صلى الله عليه وسلم الشفاعة والدرجة الرفيعة أن تغفر لي ذنوبي وتستر لي عيوبي وتجيرني من النار وتوجب لي رضوانك وأمانك وغفرانك وإحسانك وتمتعني في جنتك مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا آمين مجمع كود كعبة آمين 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 يا الله. sọ pé àdúrà mi ti gbà. àdúrà mi ti gbà.